Emefiele. Uh-huh. Emefiele. Uh-huh. Emefiele. Uh-huh. Wọ́n ni o mọ́ ṣe, o ni dandan o ṣe. Uh-huh. Kò gbogbo Nàìjíríà sí dáàmù. Ẹ gbogbo ọmọ Nàìjíríà wá kọ̀yìn sí ọ. Wọ́n kọ̀yìn sí ọ. Ẹ ohun ta bá wí fọ́gbà lọ gbọ́ngbọ́n. Ohun ta bá wí fọ́gbà lọ gbàngbà. Owú funfun àti òwú dúdú wọn ìjara wọn níyà. Ọ̀rọ̀ tó kété bá bálẹ̀ sọ nílẹ̀ mọ́ ń gbọ́. Àdáta lágẹmọ́ bá dá. Òun lòrìṣẹ́ òkè ń gbà. Emefiele. Ìjàjàkú akátákó bẹ̀rẹ̀ láàrin wa àti Buhari. Kò tó síyàwó Buhari. Kí Buhari bínú sí ọ. Kò sì dá Buhari létí. Kò lu Buhari. Bẹ́ẹ̀ni kíjà kó ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn àti Buhari. Ọgbọ́n mi ìdí àlọ́ lórí sí ọ. Àwọn ló ní kí n jíṣẹ́ ìrìn fún ẹ. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Túẹ́ túẹ́.